sati dope badul aini ile ko tin ko niyanju sati gbagbe badul aini ile ko tin ko niyanju an ko ni ni wa pelu esin an ko ni ni ma to yanju tolo tolo ti o se bi okin ni bolo ti fe ra so ara sati gbagbe badul aini ile ko tin ko ni yanju oba to ni wa an ke pe o dakun ma baba dun laije ko ba je lori adewu yi lori adeyemi ko ma baje o ko si ma baje bo badola se ti gbagbe badun laini ile ko tin ko niyanju ko ba je lori adewu yi lori adeyemi ko ma baje lori adeyemi ko ni baje ko si ma baje bo badola se ti gbagbe badun laini ile ko tin ko niyanju ile yo je ko ma yiwa oro ta nabi wa muhammad so arabi ni ana aula an-nas bi isa ibn maryam fi dunya wal akhirah anabi ni imi muhammad imi musuma isa o ma maryam ti won pe yiso anabi le mi musuma ju laye imi musuma ju to ba dojo gbe de ni mo atu suma ju emi mo fere ju emi mo tele ju emi mo emi la anabi ni wal anbiya ikhwa min allat oni ummahatu umshatta wa dinu umwahid anabi wa muhammad ni nitori gba won anabi olohun ikhwa omo ya ni won lati bi baba kana iya won lo yato esin won si je kana turi e woro tan nabi so bawo la nda o nsin ja se pa nabi lo suma isa ju se bi leyin igba ta nabi isa lo tan la nabi wa muhammad ati pe nabi isa alayhi salatu wassalam o tun so nipa nabi wa muhammad fa wa jo e turi e oro ta nabi so e gbogbo awa muslimina gbodo ma sympathize fa won eni tan ba je christian ta soy amutun lawon afosiwewe kan to ja si pe ta ba wonu e a tun fe ku lori bi ta wa ja do si bi ta wa ibi ta fe yo jade ni bi ta wa gangan ni wi pe ni bi awon muslimi tin foju daada wo awon rom ni jo si ti won je kristeni nigba ti ja sele laarin awon kristeni yen ati awon furusu ti won jele bo yen awa na gbodo mo wo wa pe lawon kristeni ti won ba wa lu ara wo kan lawon muslimi josephine wai la nabi wa muhammad fi wai lara wo awon kristeni ni wi pe ni tawon elebo ba n ba won ja yala kristeni ni abi yehudi ni tawon elebo ba n ba won ja agbodo ma fe ki won bori awon elebo tori ta awon elebo ba le bori won mo so kon lori won o so gba ba le bori awon ton je kisen e ran to ku awon ile si keji ta ma je musu ni ka wa lo sori won tori e ba awon elebo ba tin ba wa ton je kisen ja awon so na ko ro ma ni na tori pe ni ka wa kisen ni bori won Allahumma
ti won gbo wa ki won lo tun akan lo kaya yi a ni wo be suratu maida Quran 5 suratu maida Quran 5 verse 82 eje gbugba wa ta ngbo wa e lo kaya yi olohun je oye wa ni bi aya ni e ma ka si waju kale lo bi ta fe lo asepo ati fe to gbodo wa laarin awa ati Christian on lo mu yi ta nso yi ipe ni taburu kan ba fe re won latodo awon elesin elebo agbodo ma try lati se daada si won kaburu yen ma ba won tori to ba ba won yo ko lori won o ko lori wa eje ni daruko awon ona ta fi ba won Christian lo eja se yen ni ni iyen wo abe ise daada sawon onitira abe ise kini o ise daada awon onitira ta ba so pa awon onitira awon yehudi atawon nasora but awon nasora tun suma iyen awon Christian won tun suma wa ju awon yehudi lo agbodo se daada si won ninu oro olorun ninu suratul mumtahina olorun la yanhaakumullahu 'anil ladina lam yuqatilukum fid dini ولم يخرجوكم من دياركم أن تبروهم وتبسطوا إليهم إن الله يحب المقسطين. أيا تانكا يكو يكو أن كريستيان وامبلو فتا فياسي. اللهم ني لا ينهاكم. ولن لوبين باتا أن كريستيان وباتي بانجا. Ni bi esin yin ti won ti ma yo oko si yin ti won ti ma yo ada si yin lopin igba ti won ba ti ma le yin ko ninu le yin pe ko fa won olorun nitori na ohun ko fun yin ke ma se daada si won e gbodo ma se daada si won ni e si gbodo ma ba won lo pelu dede egbodo se daada si won e si gbodo ma ba won lu pelu dede lo fa to fi ja si pe awon eni saju ege bi Abdullah ibn Amr to ba pa eran to ba le pa eran yo wa so fa won omo re bi omo kewun kan ka bi na awon jama tan wa pele yo ni ha adaitum li jarina li yahudi njo na lo awon yahudi ni won po ni lu makka ati lu madina kada pa yi se ke sa ri ko se fun se se wa ri gbo wa tin de o di sa na ni de ran yi ko so pe to ni po won kin se lesin un iwo wa njeun un ja un da to ki jeun ya wa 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 an lo fun christian oni tori pe christian ni ni oni je o fun o oluwe o se okoko ko se bi awon eni re e fun wa enodun le ya e fun wa nbe ena te ba pala sen fun won be lasiko Umar ibn Abdul Aziz kora wa gba zakat won gba zakat an ko sen gba zakat musulmi lasiko Umar ibn Abdul Aziz te ko lasiko Umar ibn Abdul Aziz nba ta won lowo yo zakata won ko fa won musulmi an musulmi ti won gba na bere business nba to ma fi dodun to ma fi telera won lera won lera won okoloko awon to n gba zakat awon na to tin yo zakat wọ́n tún ní ẹ̀kọ́ fáwọn ẹni tí wọ́n fẹ́ fẹ́yàwó kan lọ fi fẹ́yàwó wọ́n ti ná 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 kò sí mùsùlùmí tó fẹ́ gbà má wọ́n na fáwọn aláìní wọ́n na fáwọn ẹni tó fẹ́ fẹ́yàwó wọ́n na fáwọn opó gbogbo kó wọn ti dolówó saka wa ba ó wá pọ̀ ń lẹ bìbà ẹ̀kọ́ lọ fáwọn christian àwọn christian náà ń padà ń kó fún torí ẹ ojúṣe wa ni gẹ́gẹ́ bí nǹkan tá a kà níbi sóràtú rúùmù báwọn mùsùlùmí àkọ́kọ́ lásìkò ànẹ́bì bí wọ́n sì fẹ́ jẹ́ káwọn ẹlẹ́bọ borí àwọn kìrìsìtẹ́nì ojúṣe àwa mùsùlùmí tá a wà nísìn tá a máa ṣe sí wọn nígbẹ́ ká máa ṣe dáadáa sí wọn ká máa ṣe dáadáa sí wọn ẹgẹ́ bí Abdullahi ibn Amr ta sọ yìí yóò ní ẹ fún wọn lẹ́ra ó ní nítorí wípé sẹ̀mẹ́rin tó rasulallah sallallahu alayhi wa sallam yẹ kó. Ko ni mo gbọ ninu oro anabi mo fun won lera mo fun won lera mo fun won lonje mo fun won lonje mo lero pada dale mi ni o tori mo gbọ pa anabi so pe ni mazala jibril yusini bil jar hatta dhanantu annahu sayuwarithuhu olo gbo ni
wa yi o le le fun ala bo do nbo lo ran nabi pe ni annabi jibril so annabi so jibril so pe ni o o so o ti ko ko re pe ni da da do o la wa la du ko mu o wa la du ko mu o lo wa le ro pe ni bi jibril tu pa ro yi se ki se pe ni to ba do ro gun jibril lo pa se pe ni ko da be ba pe ogun ti e to pe fun ala du ko yi baby te gbodo meto ala du ko yin de ti won je ahlul kitab ti won je onitira yen awon christian at awon jew anabi so pe ni e ma se daada si won oni jubiri lu wa para re fa anabi bibi pe anabi wa ni pe ah se won tun ma fa da dugo wa logun ti yan ba ku ni ti won so pe ni baba lagbaya to ku yi e wa la dugo e e fun ogun e nibi ti yan gbodo se a gbodo se daada si won elekeji to won oro ta ka yi yato si daada a gbodo je ka buru kan won nge bi awon muslimi akoko yi won fe je ka buru kan won are ko ta gba mo ninu tira yin won fe ka won fruits won fe je ka buri won anabi wa muhammad anabi ni man qatala muahidan lam yara rihal janna anabi le ni to ba pa kristiani ka bi yahudi kan ta dehun wi pe awa ati won ajoja to ti jo wa laarin wa ade wi pe ni ajoja we ja jo mo gbe igbesi aye rorun e mo ba wa ja wa no ni ba yin ja ta ti jo sadehun be ki yan kan wa dinjo kan abi lasiko kan abi tori ko sin gaga kan to bi eninu wa pa to si je muslimi anabi ni lam yara rihal rihat al janna anabi ni ru muslimi to ba paru kristiani be abi to ba paru ju be to ba dojo gbinde al kiyama koni gbonu alujanna deko deko ti owo be. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Giving a child qualitative, functional Western, Islamic and Arabic education is paramount to every loving and caring parent. At Ibadullah Islamic Schools, we offer qualitative, functional Western, Islamic and Arabic education for day and boarding students. Admission is available in Tokfrej, Kindergarten, Nursery 1 to 2, Basic 1 to 9 and SSS 1 to 3. Our Madrasa Arabic section, we offer admission into Ibtidai, Idadi and Sanawi classes for the award of Ibtidaiya, Idadiya and Sanawiya certificates. We also offer Madrasa Arabic classes on weekend basis for adults every Saturdays and Sundays between 9 a.m. and 2 p.m. With our well-qualified, hard-working and highly experienced teachers, computer room for study, well-equipped laboratory, library, hostel accommodation and tahfiz class. Was-samai dhatil buruj. Was-samai dhatil buruj. Coupled with a well-conducive teaching and learning environment, you can visit us at our headquarters, 133 Alafia Street, Musafejo, Amukoko, Lagos. Our annex, 90 Babatunde Raji Fashola Avenue, Shibiri, Imude, Ojo, Lagos. Telephone 080-8073-6500, 080-2590-3926, 080-3295-3999, or visit our website www.ibadullahschools.com. At Ibadullah, al-ilmu ya'lu wa la yu'la alayhi. Knowledge is the greatest achievement. Ma'assalam wa ila al-liqa. Ko ni gbonu alujanna yen ni pe yo jina tefe tefe se ma en to gbonu obe ni o mo pe obe kan wa bi kan to dun e fun mi nbe eleyi o ni gbonu alujanna rara ibi ti o wa salujanna ko ni gbonu e depo depo ti o wo be anabi ni ibi to nu alujanna si lagbara de te fi mo bi turu oni to hun o wa ounu alujanna iyan o ti ma gbo ni bi irin to ji salujanna bi irin 40 years odun ka to do alujanna irin te ti ma gbo ohun adun to wa alujanna irin 40 years sinu alujanna gangan le ti ma gbo ohun e pe ah kini kan wa lo kan e ma wa lo te ba ni ke irin yen 40 years le fi ni ti o ba ye olorun ba pa se pe e lo wo be ti o fi bi rorun fun yin ta ma wa ni iro ni tohun o ni gbo ohun alujanna yo tun mo pe ni o jin tefe tefe salujanna lo fa to fi ja si pe ni lara imo so won ki en mo je ka buru kan ohun lo fa to fi ja si pe ni
anabi ti so so tele ni pa won kibit ilu masara despite wi pe ni awon muslimi o ti wo egypt lasiko yen anabi so fun won pe ni te ba pada wonu ilu egypt e ma ba won christian kan ni be e gbodo ni won lara ina lowo ni won je si yin e ba won se papo ni Olúwa tó já gbé ngbà táwọn Mùsùlùmí wọnú ìlú Egypt wọ́n fi wọ́n lẹ̀ torí ọ̀rọ̀ tá nàbì ti sọ tó ń bọ́ sábẹ́ wípé ní ẹ̀mọ́ ni wọ́n lára ìyẹn jẹ́ kọ́ kejì táàrí mú pé kìrìsẹ́nì lẹ́tọ̀ọ́ lórí wa nígbà yà tá n káì ẹ̀tọ́ kejì ni ká mọ́ ni wọ́n lára. Ara ìtọ́ tí wọ́n ní tá a tún gbọ́dọ̀ fún wa níbi yìí tí àyà yìí kan rọra mẹ́nuba táwa fọ sí wẹ́wẹ́ ìyẹn àyà rúùmù tá n ká yìí òun ni wípé ní tó bá rẹ̀ wọ́n ẹ lọ bẹ̀ wọ́n wò ẹ lọ kí wọ́n má gbé òun kan kú. Bó bá rẹ̀ wọ́n á gbọ́dọ̀ lọ kí wọ́n ní àwọn ní kí ló dé bàbá lọ́dọ̀ yẹn tó rẹ̀ kí ló tó kí kí ló tó bẹ́ wò kí ló tó lọ́dọ̀ kó jẹ́ kírísítẹ́nì ni. Tó bá ti lè jẹ́ ahlul kitab tó bá ti wà ní àwọn tán fún tíra yẹ̀wúdì ní nàṣọ́rà ni ẹ lọ bẹ̀ wọ́n ẹ lọ kí wọ́n inú ẹ̀tọ́ wọn ni. Ẹwo ń ṣe ọlọ́run anábì wa Muhammad. Ẹgẹ́ bí ọ̀rọ̀ ti Yánẹ́sì sọ. Ọmọ yìí tó tiẹ̀ tún kéré tí èyí ṣe ọ̀gá gan. Ń gbọ́dọ̀ àwọn mùsùlùmí ṣe ẹ̀kọ́ sí. Anẹ́sì ni ọmọ kékeré kan wà Yehudi Yan ó jẹ́ ọmọ Yehudi Yahdumu Rasulallah sallallahu alayhi wa sallam. A máa jókòóta anábì, anábì a máa rí bẹ̀ńṣẹ́. Anábì a máa bẹ̀ńṣẹ́. Ẹ wọ̀rọ̀ yẹn. Anabi n bẹ kristẹni nṣẹ a o n bẹ yahudi nṣẹ ati kristẹni na kankan naa ni wọn. Ibi ta fẹ lo ka to pada sori ọrọ yẹn ni pe ni Anasi sọ pe ni nijọ to rẹ anabi lọ bẹ wo. Eleyi o tun ki n ṣe afa wọn o ko i ṣe pastọ wọn o ọmọ eke ni but nitori ko ti jẹ ojulumọ ta anabi ti maa ri nijọ to rẹ kila anabi lọ ṣe anabi lọ bẹ wo. Kódà bíbẹ̀ wò tá ànábì bẹ̀ wò ń jọ náà lọ́hùn òun ló ṣokùnfà oríire fún nínú hadith tá a ní máa para rẹ̀ lọ títí yìí tá a kàn mú bẹ̀ okùnfà oríire tó ṣe ni pé ní ìgbà tá ànábì débẹ̀ tá ànábì lọ bẹ̀ wò ó ti wà lọ́wọ́ ìnirakú. Ànábì sọ pé láìláà ìlàlá muhammad rasulullah ẹ̀wù ń ṣe ọlọ́run. Anabi ni iwo ọmọ kekere yi sọ pe ko si ẹni to n jẹ ọlọrun kan bi kankan to ju ọlọrun ọba Allah lọ si sọ pe muhammad ji ṣe ọlọrun ẹwo ninu hadithi na sallallahu alaihi wasallam ọmọ yẹn wo baba ẹ ba anabi ti n sọ fun o gboju soke wo baba ẹ bi igba to fẹ gbayanda lọwọ baba rẹ pe ṣe ki n sọ nkan ti muhammad sọ yabi ma sọ. Anabi tuntun sọ lẹ́lẹ́kejì ìgbà tó dẹ́lẹ́kẹta bàbá rẹ sọ pé ní atẹ́rín abalkas bàbá rẹ ní sọ nǹkan tí muhammad tó jẹ́ bàbá kọ́símù tó ní o sọ ọmọ yẹn wá sọ pé aṣáájú aláìláà ìlàlá wà á ní muhammad rasulullah. Mo gbà yí pé ọlọ́run ọba allah lọ́lọ́run mo gbà yí pé muhammad jíṣẹ́ ọlọ́run kí lè anabi sọ bó ti sọ tábà anabi dìde. Anabi ni mo dúpẹ́ fọlọ́run tó la ọmọ yìí kó nínú iná pẹ̀lú wíwá tí mo wá bí lẹ́nu. Ẹ̀kọ́ pọ̀ lábẹ́ hadithi ẹjẹ́ sáré máa wọn nǹkan kankan jáde lábẹ́ níbi ẹ̀kọ́ tó wà ń bẹ̀. Èyí tá a kọ́kọ́ fẹ́ mú jáde níbẹ̀ ni pé ní ká lọ bẹ̀ wọ́n wò tó bá rẹ̀ wọ́n. Anabi lọ bẹ ọmọdé wò tó jẹ́ yẹ̀hudi tó jẹ́ jù anabi lọ bẹ̀ wò. Anabi ò sọ pé torí pé ó jẹ́ lẹ́sìn ni màdó ti rí anabi lọ bẹ̀ wò. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀kọ́ ta fẹ́ mú bẹ̀ ni pé ní àwa mùsùlùmí tá ń bẹ́ ń sìn kí ó ní tá ń lẹ́ra wa mánáná. Ẹlòmíì fẹ́ jẹ́ kí ẹlòmíì kú lórí kẹfẹ́rí kó mọ̀nà kọ́ ló jẹ́ lógún. Ẹni náà ni gbọ́dọ̀ yẹn ti tóbi jù. Ṣùtí ìmọ̀ yìí tí ó bá gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀ ni alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì kó má wọná ó jẹ kó o ṣe gbìyànjú lórí ẹ ju kó má ti bọ́ná lọ. Ní tí wọ́n ń pè ní dáwà òun ni kíyàn báyàn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tíọ́ láti kọ̀nfíǹsì yàn kó lè má ṣe ń tọ́lọ́run ò fẹ́.
nta wa ti so da wa da le de tan be nbe yi oni pe a fe pin ra wa ki yan wo na lopo lopo awon to npin yan sojo na olohun o te won olohun ko da te lomi ba ri na go le ju yan sibe funare mi tun ni eni na ni eni na ni e wa nabi yahudi ni le sallallahu alaihi wasallam o ti fe ku anabi o ko lo be wo la so ri opportunity ni le o de so pe ko so pe la ila ila la muhammadur rasulullah kala wa ni en to muti la san to je muslimi abun wa kan ti o da to je muslimi afa me lo lo le lo be kan lo ti fe ku ko ni e so pe ko so la ila ko wa lo be ko ni so pe la ila ila la akan ah ta lo muti ta ni ina ni wo jare ki lo fe gba ninu ko wona an ko to astegrip oro yin ma ya mi yan ta ma le yan kan ma wona ke fe ma ti yan sina ki lo fe gba ni bi ko wona se ko dun me ninu pe ko ri eni ti won mo ri na gbalu janna ni wa ba nabi wa muhammad be inu ya ma dun wa ba abubakar nbe inu gbalu janna inu ya dun wa ba won eni re to riri nbe inu re adun awon to ti riri laye nko se nu re ogbodo ma sadu ko ma se gbianju ko sise alu janna kejo wa na gbalu janna kejo ma soro ile aye yin gba te fi wa laye se nabi lo mo ba soro alafia bi lo mo ba soro nigeria turu ba dun na gbalu janna ma bara wa soro a ma ranti e ma ranti ko se a ma wa na ni ko ma na le ko o ma se gbianju ko ba en tejo mara yin ri laye ke bara yin na gbalu janna turu te ba bara yin na gbalu janna e le ma ranti n tuti do sele pelu yin laye Ma to wa mu to ja se pe nlagba wa kan lo wa ba pade na gbalojo lo to ni o ma dun o ma se kini but muslimi bi egbe na ni se gbanju ko mana e woro olohun e ka igbeyin aya ni ka gbeyin aya ni al yawm alladhina amanu min al kufar yadhakuna ala ibal kufar hadithu ibal kufar ma e wa ye olohun ni awon muslimin o pada kojo sino gbalu janna o mo wa fa awon kefiri re ni ma to ba to wa ju gugu awon eyan to se gbianju ko mana to kan ja se pe ko kan sonu na ni ki wo ni kankan bare na gbalu janna ta ni wa ti e jo mo so awon kefiri tan wa lagbegbe yin ina gbalu janna se wa ni kan lo ma da so bo te ja se pe ko si ba nu je na gbalu janna bo ta fe je kikini yi ko sunma ko ye wa e ma lo bi aya mi ma ko sunma ko ye wa si nkan ta nabi wa muhammad se igba nabi odo bo niyan ti sunma to jo mo odo e to ma ta nabi ma npe ranse ko je kin se muslimi anabi wa lo be wo anabi wa ba ni bi to tin po ka ku lowo kila anabi se gbianju ko mana ko wa lo janna so ki wa ni wo fe se lori en to je muslim oro ta ba de be ohun lo ro suratul rum tan tui ati wo ti awon en ti e se muslim fe gba lori wa lara wo ti won tun fe gba lori wa lowo wa awon en ti e se muslim iyen ti won je kristiani abi ti won je jew ti won je onitira oni wi pe ni ka ma fun won kan ka fun won nkan kan fun won nkan ka gba ka fa won nkan ka won na gba lópin ìgbà tí wọn bá ti fi kinní ni dárúkọ nkan tó dàbí òòṣà nínú ẹsìn wọn tó kàn já sí pé bí ẹbùn lásán gbẹbùn lọwọ wọn wọn náà fún wọn lẹbùn. alimi hirabu ni kẹjẹ abalọ alimi hirabu yìí làwa ń balọ àjì tuntun tó ń bọ yìí àti rúmúrọ. Aji tuntun to n bọ yii ati ranmuro alimi irọbu yii ni e je abalo. Ìrọ̀rùn dé gbogbo mùsùlùmí òdodo ìpè ọlọ́run ọba mi níṣẹ́ àjì jẹ́ tí ẹ bá wá fẹ́ ṣe iṣẹ́ àṣepé tá a sì fẹ́ kó já sí ìrọ̀rùn ẹ máa bọ̀ ní alimi rep travels and tours níbi tí a ti ń fi àdúrà àti ìmísí ṣiṣẹ́ wa ilé tó súnmọ́ kábàlà gbà fáwọn èrò wa mọ́tò ọlọ́yẹ ti wà ní sẹpẹ́ fún lílọ bíbá àwọn èèyàn àwọn ò kí ń farapamọ́ jẹ́ àwọn èèyàn níyà o ìbẹ̀rù ọlọ́run ọba làwa fi ń so ohun gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ajì ti wà lẹ́sẹpẹ́ láti máa ṣe ìtọ́sọ́nà iṣẹ́ ajì lẹ́sẹsẹ olú iléeṣẹ́ wa wà ní ibadula islamic schools
133 Alafia Street, Musa Beju Amukoko Leko, Eka Watun Wani, number 90, Babatunde Raji Fasola Avenue, Imudi Ojo Lagos. Elo Elo Ware, 080-2101-8869, Tabi, 080-5587-5499. Etun Lepe Wasi, 080-3422-2135. Pelu Alimi Rap, Arafa Odun Yi, Irorun Nijo.